Wọ́n tí Sádàm bá wá ṣe teribiyah fún. Ìwọ tí ṣé Ádámù bá ṣe teribiyah fún. Sọ ní tánẹ́tì. Wá jáde síta gbangba pé tọ̀. Ṣé Ádámù ló ṣe teribiyah fún mi o? Mo dẹ̀ wù súùlù. Ní Sádàm ọmọ Ọlọ́run ò torí ẹ̀ ló sọ pé ṣé wá Sádàm wà torí ẹ̀yin. Sọ pé ṣé Ádámù ọmọ Ọlọ́run o? Torí ẹ̀yin aláṣìgbọ́ ọlọ́kẹ̀ dúdú. Tí a sọ pé ṣé wọ́n sọ pé ṣé Ádámù wà mọ Ọlọ́run ni? Ìwọ aláníyàn kú máa gbọ́ o. Ní ṣé Ádámù ọmọ Ọlọ́run o. Wọ́n tí Sádàm bá wá ṣe teribiyah fún. Ìwọ tí ṣé Ádámù bá ṣe teribiyah fún. Sọ ní tánẹ́tì. Wá jáde síta gbangba pé tọ̀. Ṣé Ádámù ló ṣe teribiyah fún mi o? Mo dẹ̀ wù súùlù. Á sì rí ọ, àwọn ọ̀wọ̀. Àti ẹ̀ nídìí kó kàn sọ kó. Díẹ̀ sọ. Nídìí láti ṣèdánwò. Díẹ̀ bọ́ síta kó sọ. Ẹnu kákan fún lọ́mọ kan kó bá ṣe teribiyah Adam al-marhum. Bàbá wa mọ̀lá ṣé Adam al-marhum. Kí ni wọ́n mú Ṣéhù Sàbánù? Àtàlọ́lá bàkáwò. Wọ́n Adam dawlatahu. Kí ni wọ́n mú Ṣéhù Sàbánù lọ sí lọ́dọ̀ bàbá Ṣéhù Mọ̀kádàmù Làwálì lóṣù. Láti kọ̀ fọ́ọ̀mù ọ̀rọ̀ yìí. Tó lọ kéwú ni. Bàbá wa Sheikh Adam. Kí ni wọ́n mú Sheikh Sauban? Kí ni wọ́n Àdámọ́lá Ayẹ́tọ̀? Kí ni wọ́n mú wọn lọ ṣe lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Muhammad al-Awwal? Ṣé wọ́n mú lọ kéwú ni? Sọ́dọ̀ gbàsírí ni. Sọ́dọ̀ gbàsírí ni. Àṣírí wo ni Sauban ò bá lọ́dọ̀ bàbá ṣe Ádámù yóò wá lọ́dọ̀. Àṣírí ìwọ ó ní bàbá Sheikh Muhammad Sauban. Kí ni wọn ò bá àṣírí wo ni wọn ò bá lọ́dọ̀ bàbá Sheikh Adam? Tí wọ́n wá fún wọn fẹ́ wá lọ sọ́dọ̀ bàbá Sheikh Muhammad al-Awwal lọ́tọ̀ lórí. Rọ̀dí Allahu ta'ala ni. Kí wo ni ò sí ní. Kí wo ni ò sí lágége lọ́dọ̀ Sheikh Adam tó fi mú wọn lọ sọ́dọ̀ Sheikh Awwal. Ẹ ti mọ̀ pé Ọlọ́run tí torí Ọlọ́run tá sì fi mú lọ yàn sí Ibrahim ló fi Ọlọ́run máa kádàmù láwọ. Tó ẹgbẹ́ lóòótọ́ ìgbà tó ti jẹ́ pé Ọlọ́run ni wọ́n fẹ́ kí Sheikh Sauban kí wọ́n lọ kọ́ lọ́dọ̀ Sheikh Muhammad al-Awwal. So Ọlọ́run tó wà lọ́dọ̀ Sheikh Awwal yẹn ọ̀dọ̀ Sheikh Ibrahim ni Sheikh Awwal ti rí. Sheikh Ibrahim ló kọ́ wọn. Ìyẹn nìkan kọ́ o. Ìyẹn nìkan kọ́ o. Bàbá Ṣéhù Adam. Bàbá Sheikh Adam al-marhum. al-marhum. Tagamada Allahu fi rahmatihi. Kí ni wọ́n mú Ṣéhù wa Abdulwahab Gamawi? Àtàlọ́lá bàkáwò wọ́n Adam dawlatahu. Kí wọ́n ní á mú lọ ṣe lọ́dọ̀ Mìsìkínù Bìláì. Ṣé ó lọ kéwú ni? Bàbá wa Sheikh Adam. Fúnra wọn náà mú lọ. Kí ni wọ́n mú bàbá wa al-Gamawi? Kí ni wọ́n mú wọn lọ ṣe lọ́dọ̀ bàbá wa Sheikh al-Mìsìkínù Bìláì? Ṣé kéwú ni wọ́n mú wọn lọ kéńbẹ̀ ni? Àbí àṣírí náà mú wọn lọ gbà? Táyì pé Ọlọ́run tá à ń sọ yìí. Tẹ́kọ̀ Ọlọ́run tá à ń sọ yìí. Ní Ṣéhù Ádámù torí ẹ̀ mú Gàmáwí lọ. Tá a sọ pé yèéké lé kéwú yìí. Tẹ́ pé Ọlọ́run yẹn, òun ni bàbá Sheikh Adam mú Sheikh Gàmáwí lọ kọ́ lọ́dọ̀ bàbá wa Mọ̀lánà al-Miskin. Ṣé Ibrahim ló fi Ọlọ́run mọ Miskin? Sheikh Ibrahim òun ló fi Ọlọ́run mọ bàbá al-Miskin billah. Ní Sàdámù ọmọ Ọlọ́run ò torí ẹ̀ ló sọ pé ṣé wá Sàdámù wà torí ẹ̀yin. Sọ pé ṣé Ádámù ọmọ Ọlọ́run o torí ẹ̀yin aláṣìgbọ́ ọlọ́kẹ̀ dúdú tí a sọ pé ṣé wọ́n sọ pé ṣé Ádámù wà mọ Ọlọ́run ni. Ìwọ aláníyàn kú máa gbọ́ o. Ní ṣé Ádámù ọmọ Ọlọ́run o. Wọ́n tí Sàdámù bá wá ṣe teribiyah fún. Ìwọ tí ṣé Ádámù bá ṣe teribiyah fún. Sọ ní tánẹ́tì. Wá jáde síta gbangba pé tọ̀. Ṣé Ádámù ló ṣe teribiyah fún mi o? Mo dẹ̀ wù súùlù. Á sì rí ọ, àwọn ọ̀wọ̀. Àti ẹ̀ nídìí kó kàn sọ kó. Díẹ̀ sọ. Nídìí láti ṣèdánwò. Díẹ̀ bọ́ síta kó sọ. Ẹnu kákan fún lọ́mọ kan kó bá ṣe teribiyah fún. À ń fún lọ́mọ kan ní pé yá lọ ṣe teribiyah fún. Wọ́n kàn kéwu o fọlọ́mọ. À ń sọ̀rọ̀ fún yẹn rò pé eré. Eré lẹ́rù pé à ń ṣe ni à ń sọ̀rọ̀ fún yín báyìí. Àsìkò ti tó ni. Àlásìkò ti tó. Àsìkò ti tó. Ó yẹ kí gbowó mọ pápá tàbí ṣọ́ọ̀bù. Mo sọ fún yín kò sí ilé tá a gbọ́dọ̀ mọ́ bá ṣe Ibrahim. Kò sí ilé náà gbọ́dọ̀ mọ́ bá ṣọ́ọ̀bù. Kò sí àwùjọ kan tá a gbọ́dọ̀ mọ́ bá ṣe Ibrahim. Kò sí àwùjọ kan tá a gbọ́dọ̀ mọ́ bá ṣọ́ọ̀bù. Kò sí ìlú kan tá a gbọ́dọ̀ mọ́ bá ṣe Ibrahim. Kódà kò sí ìlú kankan tá a gbọ́dọ̀ mọ́ bá ṣọ́ọ̀bù. Àwa ń sọ̀rọ̀ nípa bọ́lọ̀ ń ṣe Ṣéhù. Àwọn sọ̀rọ̀ nípa bọ́lọ̀ ṣe ṣọ́ọ̀bù.
رضي الله الشيخ رضي الله يس رضي الله تعالى. So kíní yẹn lẹ́yìn wá fẹ́ takò. ìtẹ̀lẹ̀ yìí wá fẹ́ takò. ẹ wá ń sọ fún àwọn èèyàn kíní yẹn lẹ́yìn wá fẹ́ takò. ìtẹ̀lẹ̀ yìí wá fẹ́ takò. ẹ wá ń sọ fún àwọn èèyàn tí mo sọ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ pé ẹ fẹ́ yin ṣéwù ni wá pé ẹ fẹ́ yin ṣéwù. bàbá ní tó bá pẹ́ ẹ bá fẹ́ yin ṣéwù ni. ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. ibi tó lọ parí sí yẹn kọ́ ló mọ̀ parí sí. ibi tó lọ parí sí yẹn kọ́ ló yẹ kó parí sí. níjọ́ tẹ́ ẹ sọ fún wa ẹ sọ gbogbo ayé pé ṣéwù wọ́n jagun wọ́n fi wọ́n Ibrahima Yibo ṣéwù ló fún ní Islam. nígbà tí ẹ sọ fún mi pé Ibrahima Yibo ṣéwù Ibrahima ló fún ní Islam. ó dẹ̀ lọ fi Islam lọ́lẹ̀ nílẹ̀ Yibo. ó dẹ̀ lọ fi Islam lọ́lẹ̀ nílẹ̀ Yibo. ẹ̀yin ṣéwù ni. ẹ̀yin ṣéwù ni. jáde sí yín o sọ anything o. ẹ ti sọ̀rọ̀ ṣéwù dáadáa. tẹ́lẹ̀ ti sọ̀rọ̀ ṣéwù Ibrahima dáadáa. a ṣàdúrà fún yín. a ṣàdúrà fún yín ni. anybody. nítorí ọjẹ́. nítorí bá rí o jẹ́. ìmọ̀ tó rí ọ mà. ìmọ̀ tó rí ọ mà. ẹni tó rí kó bí ọ. ẹni tó bá rí kó bí ọ. sọ̀rọ̀ ṣéwù dáadáa. sọ̀rọ̀ ṣéwù dáadáa. ṣéwù ti di mankana human billahi wal yawmil akhir wálé yaqulu khaira aw liyasmut. bọ̀lá ní ṣéwù break ó ti di gbogbo ẹni tó bá sọ wípé òun gba ọlọ́run gbọ́ ó sì nípa ọmọdé lọ́wọ́ ẹ̀kí àmọ́ falyaqul khaira àti kó sọ dáadáa àti kó sọ dáadáa nípa ṣéwù break aw liyasmut àti kó dákẹ́ tí ò bá ní tí ó sọ olóòde o lè rábùrú kàkà sọ nípa ṣéwù. àmọ́ kọ́ wa máa ṣe wọ́n máa sọ kàtàkàtà nípa ṣéwù. àmọ́ kó bá sọ kàtàkàtà nípa ṣéwù break nígbà o. ìpè nu ilé rẹ lọ ti ń sọ àti fámìlì kò pẹ́ íńtánẹ́ẹ̀tì ló ń sọ̀rọ̀ sí. tó bá jẹ́ pé inú ilé rẹ nìkan ló ti ń sọ àtìyàwó àtàwọn ọmọ fámìlì ẹ̀ tọ̀ o ní problem ìwà àtọ́lọ́ ni ẹ̀ àmọ́ gbé jáde bí kàdáńdá. ìdọ̀tí tó bá fẹ́ yí sí Ibrahima lára ó sọ pé kì í ṣe ìjà kò ń ṣe. anybody tó bá fẹ́ fi ìdọ̀tí kankan yí sí Ibrahima lára àwa ń tiwa á jáde á gbọ́nù pé ibi tó ń pè kì í ṣe ìdọ̀tí kọ́ kì í ṣe ìjà á ṣàlàyé ni. gbogbo ẹni tó bá wá fi ìdọ̀tí yí sí Ibrahima lára tó gbọ́ tó sì yẹ kó sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ tó ń bẹ̀rù pé wọ́n pa òun àbí wọ́n ṣàṣìm ó ti para rẹ̀ ó ti ṣàṣìra rẹ̀. gbogbo ẹni tí wọ́n bá fi ìdọ̀tí yí sí Ibrahima lára tó dẹ̀ lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ tó gbọ́ tí ò wá sọ kankan tó wá ń bẹ̀rù pé kí wọ́n pa òun àbí kí wọ́n ṣàṣọ̀hún ó ti parẹ́ ó sì ṣàṣìrẹ̀ wọ́n fi ìdọ̀tí yí sí Ibrahima lára ó dẹ̀ ń gbọ́ ó sì lọ́mọ sí Ibrahima ni ọ́. kúkú sọ̀rọ̀ wọ́n bá sọ̀rọ̀ sí Ibrahima láìda wọ́n bẹ̀rù kí wọ́n pa ọ́ wọ́n bẹ̀rù kí wọ́n ṣàṣì ọ́ sọ pé tí ìwé iṣẹ́ ní ìdọ̀tí wọ́n bá wá fẹ́ pa ọ́ nítorí pa ọ́ sọ̀yàn wọn à ní rí ọ pa. tó bá sọ̀rọ̀ sí ọkùnrin náà. tó bá sọ̀rọ̀ sí Ibrahima